ó sọ pé inú wọn ò dùn pé wọ́n fi Ọ̀yọ́ Mesi jọba tó rà àmọ́jọ́ tí wọ́n fi àwọn afọbajẹ Ògbómọ̀ṣọ́ náà jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ Ìṣẹ́yìn náà jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ ti òkè ò jọba bá a bá sọ̀rọ̀ kan lọ́dọ̀ ẹnìkan tí ọba gbọ́pọ̀ gbọ́nú ààrẹ Tinubu ẹlọ́wọ́ bẹ̀yẹn ṣe gbogbo àgbẹ̀ tí ń bẹ Nàìjíríà àti Dáúdù Igi Ogun gbogbo àgbẹ̀ ní odò sí yíyan nǹkan sí oúnjẹ àrí gan ẹ bá lóúnjẹ àrí tí bá ń yọ àǹkárá ó ti rà ti pẹ́ ni àmọ́ tọ́sípítù tàbí wọ́n yọ ẹbí gómìnà kan ló gbé kúrò ẹ ṣeun nínú ẹni ọ̀ràn àgbẹ̀ lẹ́mọ̀ Tinubu jẹ́ kan àti lọ́dọ̀ ilé ni ẹ ṣe dáadáa láwọn ọmọ mi àmọ́ tó kọ yẹ ẹ ṣe dáadáa gbogbo àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní odò sí àti Ọlọ́run ti kọ́rọ̀ owó débẹ̀ ni torí pé iṣẹ́ Ọ̀yọ́ ẹ̀yin lẹ sọ fún wa pé Ọ̀yọ́ èsè ìlú téèyàn jọba rẹ̀ lásán nínú ọ̀tàn níta ewì ń fún wa náà ni ìlú yìí dára bá wallahi tallahi billahi tá a bá lọ ọ̀dọ̀ ẹnìkankan nínú ìjọba tàbí nínú onípò bílù yóò ṣe dáa ní kìí ṣe afẹ́ gbàǹtà jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹ pé mínísítà fún àgbìkì kẹ́ ẹ lọ wo kọ́ńkálukú ẹ mọ́ fún alówó kankan ìjọba bó ni wọ́n ti ń ṣe l'Amẹ́ríkà ń jọ ọjà bá fọ́ bí wàá ní alẹ̀ àwọn àfóúnjẹkújẹ àwọn tààlà àfóúnjẹkújẹ ọmọdé ọmọ tí ń ta káàdì ni àwọn ẹnjìníà Saidi àwọn ọmọ asẹ́ mi mà ní àwọn Ìdírísà Adéoyè tí a ti dolówó lónìí ọmọ asẹ́ mi mà ní wọ́n orí abẹ́rẹ́ ọmọ ti ń wí Mùtáíwò Adékúnlé àwọn alága ọmọ asẹ́ mi mà ní wọ́n lè sẹ́yàn tí wọ́n dáyàn fowó lónìí bàbá wọn ń pè mí dáàrọ̀ yìí àwọn àfọ́njẹkújẹ tálàfọ́njẹkújẹ pẹ̀lú ògbó Ọlọ́run nínú àánú Ọlọ́run mo lè bọ́ fún odidi ọdún kan tá a bá sọ̀rọ̀ kan lọ́dọ̀ ẹnìkan tí ọba gbọ́pọ̀ gbọ́nú tẹ́bá ní kí ni iṣẹ́ Kùránì là ń ṣe ń dùn tó bá ti náà bá àkàtí ń gé orí òkú iṣẹ́ Kùránì kan ìyàfá níta àfi gbé wá Agu Rangers fáàrí ni èyí tí wọn náà ń fi tiẹ̀ náà ṣe náà fáàrí kan ló náà fọlá àti ẹ bàlújẹ́ fọlá àti ẹ dànkanrú fọlá àti ẹ wóbi ọwà ẹ̀dà ẹsẹ̀ rere nítorí ọ̀la wọ́n àṣẹ ọ̀kàlẹ̀ má yá ẹ̀dà ẹwù ààrẹ nítorí ọ̀la ẹ̀dà ènìyàn ó pàtàkì jù kò sẹ́ni tó mọ̀ ọ̀la àyàfò Olúwa akí gómìnà lánàá nígbà wọn ń pín mọ́tò tí a ń pín mọ́tò fún sóòlù léje adúpẹ́ tí a tún pín mọ́tò tọ̀yọ́ mọ̀ lánàá ẹ̀sìn fún ti Central Mosque wa ẹ̀sìn hospital wa tọ̀yọ́ ẹ̀sìn Ọlọ́run jẹ́ ẹ̀sìn lórí ìta béèrè náà ó sọ pé inú wọn ò dùn pé wọ́n fi Ọ̀yọ́ Mesi jọba tó rà àmọ́jọ́ tí wọ́n fi àwọn afọbajẹ Ògbómọ̀ṣọ́ náà jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ Ìṣẹ́yìn náà jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ ti òkè ò jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ tolúgbọ́n àmọ́jọ́ tí wọ́n fi jọba kí wọ́n fẹ́ yùn àmọ́ tọ́sípítù tàbí wọ́n yọ ẹbí gómìnà kan ló gbé kúrò ẹ ṣeun ó sọ pé inú wọn ò dùn pé wọ́n fi Ọ̀yọ́ Mesi jọba tó rà àmọ́jọ́ tí wọ́n fi àwọn afọbajẹ Ògbómọ̀ṣọ́ náà jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ Ìṣẹ́yìn náà jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ ti òkè ò jọba àmọ́jọ́ tí wọ́n fi afọbajẹ tolúgbọ́n àmọ́jọ́ tí wọ́n fi jọba kí wọ́n fẹ́ yùn àmọ́ tọ́sípítù tàbí wọ́n yọ ẹbí gómìnà kan ló gbé kúrò ẹ ṣeun mọ́tò tẹ́ tó gun Ọ̀yọ́ lánàá gómìnà tẹ́lẹ̀ kábá gbáyẹ̀ sí dáadáa lórí eléyìn nǹkan bẹnu ọpọlọ ẹ̀ tó ríwọ̀ tó rìkọ́dù dùn ní tó fi lọ gbé fún gómìnà rìkọ́dù tó níná gbogbo alákọ̀ọ̀nà tó fi ní àtọ̀yọ́ tún ní bá ṣàdúrà iṣẹ́ ìdálàdúrà rẹ̀ ọ̀rọ̀ Kùránì là ń sọ àmọ́ wọn wá ní torí péjọ mẹ́jọ pẹ̀lú ògo Ọlọ́run á ti wà láàyè mímọ́ àwa lè má ní opportunity torí mi ìbáyàn sáwàdà ń bẹ̀wò èèmọ́ yàn bẹ̀wò wọ́n máa lọ Mẹ́kà wọ́n máa lọ sàgbé èmi só orí mi ń ta ni olówó tó bá lóun rí mi ní Mẹ́kà ọlọ́lá tó bá lóun rí mi Mẹ́kà òun náà lọ́kànjú àdúrà ni onípò tó bá lóun rí mi ní Mẹ́kà òun tó tẹ́lì mi mà ṣe mọ̀ mọ̀ tẹ́lì kankan ni
mi mọ̀ mọ́ gọ́ sí láti 20 ọdún sókè sẹ́yìn ìrí bẹ́ẹ̀gùn rẹ̀ sí lílé tó rí mi a lè jámù lé àlùwàlá a lè pàdé lé arọmù tí ìní lọ wá bí àjálẹ̀ kan tó lálàáfíà ìta fẹ́ lò mẹ́ni pé wọ́n tẹ̀ ń fún sóònù 7 ní ọkọ̀ wọn ò wá pé kò sí tọ̀yọ́ ń bẹ́ àwọn adákẹ́ lórí eléyìn alápòsí nírú ẹni bẹ́ẹ̀ ẹ ṣeun ẹgbẹ́ ìtawí náà yẹ̀wò ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ní iyì tó torí pé iṣẹ́ Ọ̀yọ́ ẹ̀yin lẹ sọ fún wa pé Ọ̀yọ́ èsè ìlú téèyàn jọba rẹ̀ lásán nínú ọkàn níta ẹwí fún wa náà ni ìlú yìí jàrá bá wallahi tallahi billahi tá a bá lọ́ọ̀dọ̀ ẹnì kankan nínú ìjọba tàbí nínú onípò bílú yóò ṣe dáa ní kì í ṣe afẹ́ gbàǹtà jẹ ọlọ́mọdé ara padà sí i láti bí ọdún bíi 5-6 sí 7 mo ti ní wọn kọ́lé mọ́ fáàmà bí ni'mati rabbika fa'addith àwọn máa jí sábẹ́ sí dáadáa kí ni dáadáa tí a ń ṣe wọ́n bùtálíkọ̀ ọlọ́run tó ní di transformer and left transformer láì sọ nọ́rẹ́bù yìí akáwọn nọ́rẹ́bù náà kẹsì pé àkọ̀ndẹ́mù wọn àmọ́ àwọn ìṣẹ́gbẹ́ yìí tó dé nìkan kò dìbò fáwọn fún káàgbé wa àwọn ajísáfẹ́ ẹ káre kí ló fà á káre yín ò ní tó bá tó ẹ bá dìbò fún yín ni a máa dìbò fún yín ẹ káre ẹ tún wọ àdúgbò wo ní olómi ẹ tún gbé bá wò lọ ẹ máa tún gbé lọ ẹ máa sí lọ tí bàbá yín lẹ̀ ń jẹun ẹ̀yin náà tún ṣe ń tọ́ ọmọ yín ọba mo dúpẹ́ bàbá yín bàbá àná mi ni wallahi ọ̀rẹ́ mi ni mo bá wọ agbára lọ bẹ̀ mo wọ agbára lọ jókòó lọ́dọ̀ bàbá dáadáa pé àṣẹ gbogbo ẹni tí ń sánú mọ̀lẹ́bí bàbá ajísáfẹ́ ọ̀ sánú mọ̀lẹ́bí ààyè ló fún wàásù ló sì pọ̀ yìí gbogbo wọn tó ń sánú mọ̀lẹ́bí tó ní ọ̀fẹ́ wọn pa orí ajísáfẹ́ ṣe dúró nínú mọ̀lẹ́bí ní pápọ̀ yìí ibẹ̀ ni ó gbé láàárọ̀ ibẹ̀ ni ó gbé lọ́sàn ibẹ̀ ni ó gbé lálẹ́ ó sì dún nínú gbogbo ara pápọ̀ yìí tó bá sì lánàá mi àná mi náà torí wọn ebi ẹni tí ń sọ̀rọ̀ ọmọ tí rọ́ ní bá ń pa àtẹni tí ń bọ̀ àwọn ajísáfẹ́ wá bí tí a bá lè débì kan gbogbo ayé ti gbà pé ẹ̀rín ni ó gbẹ̀yìn bí wọ́n bá dé bí wọ́n bá sì débì kan ẹkún ní gbẹ̀yìn ẹ̀ mo ti tí wọ́n náà mú kan bẹ̀. Kùránì kíkà nínú àwẹ̀ ó yàtọ̀ Kùránì ọlọ́run lẹ́mi ọlọ́run oṣù tí mo fi Kùránì kalẹ̀ yìí oṣù Ramadan ni mo wá fẹ́ ló ń bẹ̀ tí mo fẹ́ ká tètè lọ níwọ̀n bá ṣẹ́jú bíi 15 ẹ̀bùn mi sí kí n fi wá lọ yàbàrá ni ètò ọlọ́run ọ̀rọ̀ kún ọpọlọ àsìkò tá a fi sọ fún àfi ká lọ káwá lọ bí òríjìnà gangan ọlọ́run ni mo sọ Kùránì kalẹ̀ tí a bá wọnú ara la ilaha illallah ṣẹ́ẹ̀bù tí a ń fi Kùránì sí àwọn tí ń nu Kùránì nìkan àwọn tí ń nu Kùránì nìkan èyí tí mo fẹ́ sọ yìí lágbára díẹ̀ àwọn tí ń nu Kùránì nìkan tó bá kéré parí nínú haram ó yẹ kó tó 10,000 ẹgbẹ̀rún 10 ní tí wọ́n ṣe nínú Kùránì èyí tí wọ́n wá wí bẹ̀rẹ̀ o àwọn arìn nìkan nú àwọn èèyàn wa ìmọ̀ sábà ṣe sàrà èmi náà máa fi wọn bá tó bá ní àpò ní ẹnìyàn bá bùn ẹni tí ń ka tí ń nu Kùránì ẹnìyàn bá bùn ní ìrìndàpọ̀ dọ́là ọ̀pọ̀ díẹ̀ torí ẹjẹ́ dápọ̀ $100 ẹgbẹ́ nìkan sí ọba gba $100 nísà nù Kùránì lọ nígbàtí ó padà sọ́dọ̀ ẹni tó fún $100 ọba fi ọkọ̀ fún $100 padà ó fi $100 yẹn sọ́wọ́ ọwọ́ akó fún $100 fún jẹ́ kí láti ó ní lárúbáwá dẹ̀ ohun tó ń dún ìbílọ̀ ní àlò lọ́dọọdún ohun ọ̀gbọ́dọ̀ mọ́ràn èèyàn ló wà mẹ́wàá wá àmọ́ nígbà tó ń gbọ́ àdís tọ́sọ́ fún àpé ọmọ Kùránì ó tún máa nù bí mọ́ mọ́nu ọmọ Kùránì ó sì bá lẹ́nu ọ̀nà tí wọ́n tí táwọn máa kéwú tẹ̀ ń lẹ̀ mọ́lẹ̀ wá lè mú kó nùnú báyìí ó fa sọ̀rọ̀ nùnú ó fi pamọ́ nù ṣẹ́fù ó pàdé Kùránì lọ́nà ó sàpọ́nlé fún àpọ́nlé tí ń bẹ fún Kùránì yìí lòun gbọ́ tààfà sọ fún olùgbà pé lọ́dún yìí owó tìláwà díẹ̀ tó máa ti tìláwà díẹ̀ owó máa nu Kùránì òun yẹn sólò sí o àmọ́ tó bá kọ owó tó fún ajẹ́pọ̀ dá sàrà padà èyàn gbà tí a bá bóyá mí ní amwali sadaqa tí a bá bóyá ní nǹkan kò sára mú kéèyàn gbà ní kẹ́ni kò pé wọ́n gba mọ́tò ní ìsìn ọlọ́mọdé rí tv lọ gbà ní ìsìn mọ́tò tí a bá bọ̀ mí ní ìsìn mọ́tò gbúnú mọ́tò gbẹ̀rún lọ́rùn ọlọ́mọdé gba mọ́tò yà gbá ẹgbẹ̀ bàbá ìtìlẹ̀ àwọn fẹ́ bọ̀ mọ́tò nú àwẹ̀ ọlọ́mọdé gbarú ẹ ayẹ́ gàrú mọ́tò ní fi mọ́tò sí ọgbọ́ pé ní tájẹ́tì mi ni afẹ́fà àfà yìí ní mọ́tò ó lè dákẹ́ a'udhu billah ọlọ́mọdé gbàgbà
àwọn àgbẹ̀ tọ́lọ́run bá ti ní kí ni Tinubu ọmọ tọ́kàn nínú ẹni ọ̀ràn àgbẹ̀ lẹ́mọ̀ Tinubu jẹ́ kan àti dọ́dọ̀ yìí lónìí ẹ ṣe dáadáa láwọn ọmọ mi àmọ́ tó kò yẹ ẹ ṣe dáadáa gbogbo àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní odò sí àti Ọlọ́run ti pọ̀rọ̀ owó débẹ̀ ni níjọ́ tó kó bá fọ́ báyìí tó fọ́ ní Amẹ́ríkà tó fọ́ ní Japan tó fọ́ ní Saudi ìjọba máa dìde ìrànlọ́wọ́ sí àní ẹ wá sí gbogbo bọ́dà ẹ jágbàdo ọ̀tà fún sọ̀pláyà ẹ jẹ́ tó ṣe tó àwọn ọ̀gbọ̀n tó dé kọ́lá àwọn àgbẹ̀ dúró dé yìí nígbà náà ẹ̀jẹ̀ fọ́ ẹ náà sọ̀rọ̀ àkàdákẹ́ nítorí bá àpariwo tó ta ń tàtọ́ wọn ẹ̀yin lẹ́jọ́ fọ́ tó bá fọ́ bẹ́ẹ̀ láwọn orílẹ̀-èdè míì ìjọba wà lọ rà á wọ́n wà máa dà sí oko ẹja ẹ wà nígbà kọrí oko ẹ wá sọ àgbẹ̀ ní yẹ̀yẹ́ ẹ wà tó wá useless wẹ̀ gbàgbàdo wọlé gbogbo bọ́dà ẹ wá sọ supplier dọ̀lẹ́ ẹ sọ ẹni ọ̀rọ̀ tractor ló ń gbèsè èyí ká bá wá lónìí àmọ́ ààrẹ Tinubu ẹ lọ́wọ́ bẹ̀yẹ sí gbogbo àgbẹ̀ tí ń bẹ Nàìjíríà àti Dáúdù Igi Ogun gbogbo àgbẹ̀ ní wọn ò dùn sí yín o kìí ṣe bá a ní ká tà á máa wáyé bẹ́ẹ̀ gẹ́ máa wáyé bẹ́ẹ̀ àmọ́ àríwé eléyìí ọlọ́mọ tó jẹ́ àríwé ẹ̀ mọ́ bí mo ṣe wí gbogbo wallahi tallahi gbogbo àgbẹ̀ ní wí ẹ wá ń pèsè ẹ̀ ṣe dá bí ìtàgbẹ̀ ẹ̀ ṣe dá kẹ́kẹ́ gbogbo ní tractor ló dó ń gbèsè kódà ẹjẹ́ sọ gbogbo bá lé tí bẹ lóko ló ti sáfún tógó torí àdá tí wọ́n rí mọ́ sí ìrìnà December bẹ́ẹ̀ lẹ́nu ní òdòkú lọ́dún mẹ́ta àwọn aládẹ̀ súnmọ́ mẹ́kúnnù jù palliative tẹni aha mọ́rẹ́ nìkan ọwọ́ àgbà palliative ayé àkọ́rẹ́ alájí gbogbo owó àgbà palliative owó oríro dọ́ta ohun orísàn owó oríro tẹ̀sí ohun orísàn ẹ̀kàn hákìní ni ẹ bá ní sọ fún ìjọba nígbò bí a ti wí náà ni opportunity láti wí náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹ pé minister for agric kẹ́ lọ wo kọ́ńkálukú ẹ mọ́ bún àlówó kankan ìjọba bó ni wọ́n ti ń ṣe l'Amẹ́ríkà ń jọ ọjà bá fọ́ bó wọ́n ti ń ṣe ní Japan ń jọ oúnjẹ bá fọ́ bó wọ́n ti ń ṣe ní Saudi ń jọ oúnjẹ bá fọ́ bó wọ́n ti máa ṣe ẹ̀mọ́ ẹ̀ka dájú ni alóbèrè tractor yìí náà fi tractor yìí sí àníkàwà náà à ń fìdí ara wa nǹkan sí oúnjẹ àrí gan ẹ bá lóúnjẹ àrí tí bá ń yọ àǹkárá ó ti rà á ti pẹ́ ni ká ń lọ ni ẹ̀rọ kálukú ti délẹ́gẹ̀ẹ́ gbogbo àwọn ọlọ́kọ̀ tẹ́rí wọn gbákámú ní ohun mo pè ọlọ́kọ̀ kan mo ní wá bá kó nǹkan lògùn mọ̀sọ́ ẹni tí ma ń halẹ̀ tẹ́lẹ̀ ẹgbọ́lọ́ wọn bá wọn fi mo ní èlé wọ́n tó lọ́sọ́ 100,000 fún èlé ó ní ẹlẹ́kùn kí lẹ́ sọ rẹ́gẹ̀ kó mùnrin ahàn nǹkan dé lóòtọ́ ọwọ́ adé lánàá wà lọ́yìn ó tún wà fowó kù tó nígbà tí ń sọ̀rọ̀ mo rí pé ha ní ẹlẹ́gẹ̀ tá a máa bí pé èlé ó gbélé wa tó pẹ̀ ní òlẹ́lẹ́ fẹ́ wà ẹjọ́ dọ̀tún lá ẹbá tó dọ̀tún lẹ́tọ̀ ẹjọ́ ẹwọ ìmọ̀ kí máa kó ìyá ẹgẹ́ bàbá oníkìní tàbí ẹjọ́ dìgbà ẹbá ni wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ ẹgbẹ́ àgbẹ̀ ń sun ẹkún àwọn ẹkún wo ẹni ẹbá bí ilẹ̀ tó bọ́ tàbí ẹkọ̀rí oko ọmọ yìí náà lò kó lásìkò yìí lágbára ọlọ́ bẹ́ẹ̀ bá tó ṣe ìtàwé ìjọ mẹ́jọ yóò lè jù báyìí lọ nígbà bí a sì wí mi títí máa tún ti ṣe dáadáa ni ẹ pé kọ́mítì kan dìde kì í sàwọn àgbẹ̀ alákọ̀wé o àwọn àgbẹ̀ tó lóko tí wọ́n tọ́ mọ ní oko tí ì ságbẹ̀ àgbẹ̀ olóṣèlú tó wọ́n kà pé àmọ́ wọ̀rí àárí wọn tẹ́ẹ̀rẹ̀ ẹnìkan tí ó wọ bá lé àgbẹ̀ lọ tí ó wọ ní oko kọ̀ọ̀kan lọ àwọn lọ́dàkọ̀ yìí ẹ̀rẹ̀ ẹ̀gẹ́ lọ́wọ́ wa ẹ lọ dànù omi ẹ̀ dànù odò ẹgbà owó ẹ̀ra ẹ̀gẹ́ ní ọwọ́ àgbẹ̀ ẹ mọ̀ bùn alówó ẹ̀rà àgbàdo supplier ń ké ajégúnlẹ̀ owó tí ẹ máa fáwọn èèyàn mọ́sálásí wọn fún amáyé táwọn àgbà ní mọ́sálásí bísẹ̀bílì láì mọ́sálásí náà ti rú amáyé táwọn ẹlẹ́gbùn máa dálẹ̀ wọ́n dálẹ̀ àmọ́kọ̀ dàbí ti dóní ẹ padà síbẹ̀ Quran níbi àwa ti kú tó láti fẹ́ múra nínú ọ̀rọ̀ bí ọlọ́run tẹ̀ ní ayé aláàrọ̀ yìí asíyàmù wal Quran ẹja sọ́jọ́ anábìwá Muhammad ẹwọ ẹja sọ́jọ́ dọ́là aqulu qawli hadha astaghfirullahi li wa lakum wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh